Ìwé Jẹ́nẹ́sísì orí 40. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni a gbọ́ tí ọba Íjíbítì àti aláṣẹ rẹ̀ ṣẹ̀ ọba Íjíbítì olúwa wọn. Fáráò sì bínú sí méjì nínú àwọn ìjòyè rẹ̀, sí olórí àwọn agbọ́tí àti sí olórí àwọn aláṣẹ. Ó sì fi wọ́n sínú túbú nínú ilé olórí ẹ̀ṣọ́, sínú túbú tí a gbé de Jósẹ́fù sí. Olórí ẹ̀ṣọ́ náà sì fi Jósẹ́fù jẹ olórí wọn, ó sì ṣe ìtọ́jú wọn, wọ́n sì pẹ́ díẹ̀ nínú túbú náà. Àwọn méjèèjì sì lá àlá kan, olúkúlùkù lá àlá tirẹ̀ ní òru kan náà, olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀. Agbọ́tí àti aláṣẹ ọba Íjíbítì tí a dè sínú túbú náà. Jósẹ́fù sì wọlé tọ̀ wọ́n lọ ní òwúrọ̀, ó sì wò wọ́n sì kíyèsí wọn fajúro. Ó sì bi àwọn ìjòyè Fáráò tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ilé túbú olúwa rẹ̀ pé, èéṣe tí ojú yín fi burú bẹ́ẹ̀ lónìí? Wọ́n sì wí fún un pé, àwa lá àlá, kò sì sí onítùmọ̀ rẹ̀. Jósẹ́fù sì wí fún wọn pé, tí Ọlọ́run kí ìtumọ̀ ṣe dán, èmi bẹ̀ yín, ẹ rọ̀ wọ́n fún mi. Olórí agbọ́tí sì rọ̀ àlá tirẹ̀ fún Jósẹ́fù, ó sì wí fún un pé, ní ojú àlá mi, kíyèsí àjàrà kan wà níwájú mi, àti lára àjàrà náà ni ẹ̀ka mẹ́ta wà, ó sì rúdìí, ìtànná rẹ̀ sì tú jáde, àti ṣírí rẹ̀ ó sì so èso àjàrà tí ó pọ́n. Ago Fáráò sì wà ní ọwọ́ mi, èmi sì mú èso àjàrà náà, mo sì fún wọn sínú ago Fáráò, mo sì fi ago náà lé Fáráò lọ́wọ́. Jósẹ́fù sì wí fún un pé, ìtumọ̀ rẹ̀ ni èyí, ẹ̀ka mẹ́ta ní ijọ́ mẹ́ta, ní ijọ́ mẹ́ta òní ni Fáráò yóò gbé orí rẹ sókè, yóò sì mú ọ padà sí ipò rẹ, ìwọ sì fi ago lé Fáráò lé ọwọ́ gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú. Ṣùgbọ́n nígbà tí ìwọ ṣe agbọ́tí rẹ̀, ṣùgbọ́n kí o rántí mi nígbà tí ó bá dára fún ọ, kí o sì fi ìṣeun rẹ hàn fún mi. Èmi bẹ̀ ọ́, kí o sì dárúkọ mi fún Fáráò, kí o sì mú mi jáde nínú ilé yìí. Ní tòótọ́, jíjí ni a jí mi, tí a sì tà mí láti ilẹ̀ àwọn Hébérù wá, àti níhìn pẹ̀lú èmi kò ṣe nǹkan tí wọ́n fi mí sínú ihò túbú yìí. Nígbà tí olórí aláṣẹ rí i pé ìtumọ̀ àlá náà dára, ó wí fún Jósẹ́fù pé, èmi wà ní ojú àlá mi pẹ̀lú, sì kíyèsí, èmi ru agbọ̀n àkàrà funfun 3 ní orí mi, àti nínú agbọ̀n náà tí ó wà ní òkè ní onírúurú oúnjẹ sísè wà fún Fáráò. Àwọn ẹyẹ sì ń jẹ nínú agbọ̀n náà tí ó wà ní orí mi. Jósẹ́fù sì dáhùn, ó wí fún un pé, ìtumọ̀ rẹ̀ ni èyí, agbọ̀n 3 ní ijọ́ mẹ́ta, ní ijọ́ mẹ́ta òní, Fáráò yóò gbé orí rẹ kúrò lára rẹ, yóò sì so ọ́ rọ̀ lórí igi kan, àwọn ẹyẹ yóò sì máa jẹ ẹran ara rẹ kúrò lára rẹ. Ó sì ṣe ní ijọ́ kẹta, tí í ṣe ọjọ́ ìbí Fáráò, tí ó ṣe àsè fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ gbogbo, ó sì gbé orí olórí agbọ́tí sókè, àti ti olórí aláṣẹ láàrin àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Ó sì mú olórí agbọ́tí padà sí ipò rẹ̀, òun sì fi ago lé Fáráò ní ọwọ́. Ṣùgbọ́n olórí aláṣẹ ni ó sọ̀rọ̀ bí Jósẹ́fù ti túmọ̀ àlá náà fún un. Ṣùgbọ́n olórí agbọ́tí kò rántí Jósẹ́fù, ó gbàgbé rẹ̀.